A kí gbogbo ẹ̀yin olùgbọ́ wa ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ wa ní àgbáyé pé ẹ kú déédé àsìkò yìí o. Ọ̀dẹ̀ òdùn bí àjíǹde ara ó máa jẹ́ o. A kí yín pé àbọrú àbọyè bọ ṣíṣẹ. Lórí ètò yìí a máa ń ṣe àyọkà nínú àwọn ẹsẹ láti inú àwọn odù Ifá. Láti ẹ̀yìnwá a ti ń ṣe àmúlò ìwé ìjìnlẹ̀ ohùn ẹnu Ifá apá kìíní láti ọwọ́ ọ̀jọ̀gbọ́n Wándé Abímbọ́lá. A ti ka àwọn ẹsẹ mẹ́jẹ̀ẹ̀jọ àkọ́kọ́ tó wà nínú Èjì Ogbè. Bẹ́ẹ̀ ni a ti ṣe nínú fọ́nrán tí a ṣe gbẹ̀yìn. A ti ka ẹsẹ méjì nínú Ọ̀yẹ̀kú méjì. Lónìí a mẹ́nubà ẹsẹ ẹ̀kẹta àti ẹ̀kẹrin nínú fọ́nrán yìí. Láì dènà pẹnu, ẹ máa bá ní ká lọ. Ẹsẹ ẹ̀kẹta Ọ̀yẹ̀kú méjì. Awúrúkú mọ́dàgbà, òdùdùrúkú níwọ̀nrànràn. Àwọn ọmọdé kéékèèké dáríjọ, wọ́n pàyà ikú nígbe lọ́jà Èjìgbò mẹ́kùn. Nítorí apoporo orí ẹran, ikú gbọ́, ikú han bí gáte. Ikú mọ́ká ṣe kẹ́sẹ́, ó fèrè ṣokùnfà. Ó fà kéèké pa kẹ́sẹ́ ìjà mẹ́sẹ̀ dáindáin. Ikú tẹ orí ìgbá, ìgbá gbìràmù ńlẹ̀. Ikú tẹ orí apá, apá gbìràmù nílẹ̀. Ikú tẹ orí òró, òró gbìràmù nílẹ̀. Èṣìṣì àgbàlá ló tutù légbò, ewé wọn ló koná firinfiri. Adíá fún ayùnrẹ́ nìkan tí í ṣọmọ ìkẹyìn wọn léńjeléńje. Ikú tó lóun ó payùnrẹ́ kò lè payùnrẹ́ mọ́. Ikú wá yọ̀ tẹ̀ẹ̀rẹ̀, ó wá fi gẹ̀ sọlẹ̀. Ó wá fariwo ta sáálé. Ó ní mo jáwé Olúyẹ̀rẹ́ o. Ọ̀yẹ̀yẹ̀, ẹ̀yin ò mọ̀ wípé ikú yẹ̀ lórí awo. Ọ̀yẹ̀yẹ̀, mo jáwé Olúyẹ̀rẹ́ o. Ọ̀yẹ̀yẹ̀. Èyí ni ìparí ẹsẹ ẹ̀kẹta nínú odù Ọ̀yẹ̀kú méjì. Ẹsẹ ìkẹrin nínú Ọ̀yẹ̀kú méjì. Ìwọ ò yẹ̀, èmi ò yẹ̀. Ọ̀yẹ́ ṣẹ̀ṣẹ̀ ń là bọ̀ lókè. Wọ́n ṣe bójúmọ́ ní mọ́. Adé á féjì ọ̀yẹ̀ tí ó tojú ọ̀run là wáyé bí ọ̀bẹ̀rẹ̀kẹ́. Ǹjẹ́ owó ló bá ń wù mí o, mo wí. Èjì ọ̀yẹ̀, Ifá ní ó yẹre tèmi fémi. Aya ló bá ń wù mí o, mo wí. Èjì ọ̀yẹ̀, Ifá ní ó yẹre tèmi fémi. Ilé ló bá ń wù mí o, mo wí. Èjì ọ̀yẹ̀, Ifá ní ó yẹre tèmi fémi. Gbogbo ire tó bá ń wù mí o, mo wí. Èjì ọ̀yẹ̀, Ifá ní ó yẹre tèmi fémi. Èyí ni ìparí ẹsẹ ẹ̀kẹrin nínú odù Ọ̀yẹ̀kú méjì. Ẹ jẹ́ á ṣe àkíyèsí àwọn atúmọ̀ ọ̀rọ̀ tó ta kókó nínú àwọn ẹsẹ méjèèjì tí a ti kà yìí. Awúrúkú mọ́dàgbà, a kò mọ ìtumọ̀ àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Òdùdùrúkú níwọ̀nràn, bẹ́ẹ̀ gẹ́gẹ́ a kò mọ ìtumọ̀ àwọn ọ̀rọ̀ wọ̀nyí pẹ̀lú. Pàyà ikú nígbe, na ìyá ikú ní ànàsunkún. Gáte míre. Gáte ni ọ̀rọ̀ tó ta kókó kejì. Wọ́n ní kòkòrò kan ló ń jẹ́ gáte. Apá igi kan ni à ń pè báyìí. Redò alẹ̀, ìyẹn nílẹ̀, ìyẹn ní gbìràmù lálẹ̀, ìyẹn ni pé ó lulẹ̀. Èṣìṣì, orúkọ ìtàkùn kan ní ó ń jẹ́ bẹ́ẹ̀ nínú èdè Kóòtù Òjíire.
fariwo ta sáálé sáálé ké tagbára tagbára fún ìgbà pípẹ́. Ewé olúyẹ̀rẹ́, ewé ọ̀yẹ̀kú méjì, ewé ifá ni ó ń jẹ́ báyìí. Ọ̀yẹ̀yẹ̀, ọ̀yẹ̀kú méjì náà ni à ń pè bẹ́ẹ̀. Nínú ẹsẹ̀ ìkẹrin, a rí àwọn ọ̀rọ̀ tí wọ́n ṣe àtúpalẹ̀ rẹ̀ níbí náà bẹ́ẹ̀. Yẹ̀, ìyẹn ni pé yẹ ara tàbí sún ara kì. Ọ̀yẹ̀ dòdò, ìyẹn ni pé ìmọ́lẹ̀. A máa ń sọ pé ojúmọ́mọ́ o, ọ̀yẹ̀ là, ìyẹn ni pé ọ̀yẹ̀ ilẹ̀ mọ́. Èjì ọ̀yẹ̀, orúkọ mìíràn fún ọ̀yẹ̀kú méjì ni èyí. Là, dò, ìyẹn ni yọ jáde, hàn láti ojú ọ̀run bíi ìmọ́lẹ̀. Ọ̀bẹ̀rẹ̀kẹ́, orúkọ mìíràn fún ìmọ́lẹ̀ ni èyí pẹ̀lú. Yẹre tèmi fémi, ìyẹn ni pé ṣe ire tèmi fémi, ìyẹn ni pé ifá ni ó yẹre tèmi fémi, ìyẹn ni pé ifá ni ó mú ire tèmi jáde fún mi. Ifá ni ó yẹre ti gbogbo wa fún wa o. Títí ìgbà náà tá ó tún pàdé lórí ètò yìí, ẹ máa fi àìkú dẹ́gbẹ̀ra, ire gbogbo kó máa ṣàn wọlé wa o. Ó dìgbà kan náà.